ìsọ̀tẹ̀ mo kí ọ kú ọdún mo kí ọ kú ìyèdún àṣeyí sámọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ó báwọn olùgbọ́n kó jíire làgbó wá ilé o. Bó bá wà rẹ̀ sá kó jíire bí o. Bó Olúfúnkẹ́ ọmọ Adébáyọ̀ bá ti jíire àbùṣe ẹ bá ń pè é bí ológun ẹrú o. Sakirat Olúfúnkẹ́ ẹ máa mọ́ bá ń pè é bí ọlọ́gbọ̀n Ìwọ̀fà o. Mo láṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ló sì mọ̀ ṣe. Ògbógbó ló ní kó o gbó bí olúgbógbó tìrìgbó kó o gbó bí olúgbógbó tìrìgbó. Òun ti ń pa ọ́ lẹ́rìn Ọlọ́run ọba òní jẹ́ ó dẹ́kun. Mo ní o mọ̀ dákọ̀jọ̀kọ̀jọ̀ tí wọ́n lọ́mọ àgbó wá ilé o. Ọmọ ìsọ̀tẹ̀ mo ní o mọ̀ gbóhùn ẹnu mi. Tí Ṣàgámù ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní wọ́n lọ́mọ gbogbo ẹbọra. Ọmọ ìmọ̀lẹ̀ tí ń gọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ́mọ ẹ̀ lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Olúfúnkẹ́ o ní wọ́n lọ́mọ ẹ̀ lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ àṣà wọn ní kó Ìgẹ̀ẹ́sẹ̀ ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Tí wọ́n lọ́mọ ìsọ̀tẹ̀ o. Ọmọ ìsọ̀tẹ̀ máa gbà o. Ọmọ ìsọ̀tẹ̀ máa jẹ́ mi ní òhò tèmi. Wọ́n lọ́mọ àṣà ọmọ àṣà èlérí máa gbóhùn ẹnu mi. Ọmọ àṣà lè jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àgbúrò ilẹ̀kùn tìpalẹ̀kùndé ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Olúfúnkẹ́ o ìwọ lọmọ mẹ́rinmẹ́nu méjì wí. Ọmọ ọlọ́nà ọ̀la onílé owó tó tilẹ̀kùn ẹgbẹ̀rún ọ̀kẹ́. Ó gbé ńláńlá owó pamọ́ ìwọ lọmọ sìkì owó sìkì ọmọ sìkìsìkì mọ́ mi owó dé. Ọmọ balógun dòdò ń dá wà. Sakirat Olúfúnkẹ́ ọmọ Adébáyọ̀ mo ní bó o ti wá sọdún èyí ó mọ péjú ṣe tẹ̀mí ní lágbára Ọlọ́run ọba. Òrékelẹ́wà obìnrin mo kí ọ kú ọdún mo kí ọ kú ìyèdún. Ọdọọdún lọ́run là ń ṣogún ìrókò mọ́ ń ṣọ̀gbọ̀n àbíyáyá sì mọ́ ṣàádọ́ta. Bó o ti wá sọdún èyí inú owó inú ọlá ta èkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Tán bá wọn bèè pé ta ní ìkọrin ewì ìṣesí ọmọ aráyé. Ó lọ́mọlẹ́wà lèmi ń jẹ́ ọmọlẹ́wà Jàǹtàṣà lórúkọ tèmi. Bó o ti wá sọdún èyí ó mọ péjú ṣe tẹ̀mí ní lágbára Ọlọ́run ọba.